eléré akọ́nilóye nílẹ̀ Yorùbá àgbàlẹ̀ ó níwẹ̀ eléré ńlá. Àgbàlẹ̀ ó níwẹ̀ ó. Àgbàlẹ̀ ó níwẹ̀ eléré ọmọ. Àgbàlẹ̀ ó níwẹ̀ eléré ìmọ̀. Eléré akọ́nilóye nílẹ̀ Yorùbá. Àgbàlẹ̀ ó níwẹ̀ eléré ńlá. Ọ̀rẹ́ yóò ṣe tí wàá sọ abáyé. Àwọn òsì ẹ̀rí yìí oṣù mi o. Wọ́n bàbá yẹn dẹ̀ sọ̀rọ̀ wọ́n lọ́jọ́ mẹ́ta péré ló kù onídàá lọ́jọ́ kẹta láì. Wọ́n mọ̀ sọ pé lẹ́yìn ọjọ́ mẹ́ta wọn pé bàbá ti lè gbẹ́ni wá lọ lẹ́yìn ọjọ́ mẹ́ta. Àìlè lówó mọ́. Mo ti rò pé gbọ́dọ̀ jẹ́ alábì pé bóyá alábì ẹ̀ yóò fi jọ pàṣọ. Èmi tí mo já rẹ̀ mú gan-an kóra kọ́nà jẹ́ kórúkọ yín mi ní láyé. Orúkọ wulẹ̀ yín lè. Èmi náà rẹ̀ mú ọmọ ológo. Ọlọ́run mi. Èmi náà lábí ọmọ ológo. Owó yìí ọ̀nà sànù. Gbọ́dọ̀ dúró fábàlẹ̀. Tó o gbọ́ ni? Mo gbọ́. O gbọ́dọ̀ nìkan sunkún lọ. Kí ni? Eléyìí sẹ́ni egbére. Egbére nu. Láyé ìgbà tí bàbá mi sọ pé àwọn lọ jagun Àgbẹ̀kọ̀yà. Wo wọn lè gbére mọ́ ń kú. Yóò gbẹ̀ni dání. Yóò wá mọ́ sunkún lọ. Gbogbo ọ̀gá ní ẹsẹ̀. Èsunkún lọ. Ó gbẹ̀ni dání. Kò ti yí ọdún pé gbére. Ó lè náà wà fẹ́. Àwọn ìjà lọ bá. Jẹ́ ká lọ wò náà. Jẹ́ ká lọ. Owó ti dé ẹ̀gbọ́n. Bàbá o. Ìwọ bàbá yìí tún lọ báyìí. Kẹ́kọ̀ọ́ ìgbèrò ìtẹ̀mọ́ sàmọ́ àlọ́wọ́. Bàbá o. Kí bo bàbá yìí tún lọ. Àpẹtẹ ìjọ ní sí. Ó fi kalẹ̀ sí mò ń bọ̀. Ó kọ́nà kó bàbá ti ń bọ̀. Tí máa lówó yìí. Dágọ́dọ̀ ni mo bá ń fọ bọ́. Ẹ káàbọ̀. Ẹ wọlé wọ fún. Ẹ káàbọ̀. Àti gbèdé ẹ̀rú ni. Ẹyin 16 kọ́ ni. Àwọn àrẹ ní bàbá mi. Ó ní o. Ẹ wo àwọn ẹ̀yà wọ́n tẹ̀lé wa lọ. Ẹkùn tí mo bá já wọn lò 16. Ṣé lóòótọ́? Bàbá ẹ̀ tí ẹ̀ fún wa gbọ́ ni. Lẹ́jọ́ ó tóbi bí ló ṣe báyìí sí mi. Lèmi náà ṣe báyìí padà ó sá lọ fún mi ni. Ẹ̀yin kan lọ́yà kan máa pè lóògbójú ọdẹ nínú igbó. Ẹ gbójú gbóyà. Ẹ wọnú igbó rere lọ. Ẹ gbégbére ẹ tún gbé ẹni ọwọ́ rẹ̀ wọ́n ká mọ́ yà yìí. Kí gbégbére kí n tún lọ. Ẹgbẹ́ nílẹ̀ ló gbogbo ẹ̀. Ṣé ẹ rí nínú àwọn sẹ́wọ̀n ìgbére? Ẹyọ̀ kan tó kù káàkiri gbé wa ni. Ọyọ́ tó bẹ́ẹ̀ bá ṣe bá mú mi àjò. Bí gèrè bá mú mi àpọ̀. Jákèjì gbé ní ọwọ́ rẹ̀ wá. Bẹ́ẹ̀ Nínú Ayọ̀ mọ̀ yìí. àánú ti gbé fún wa ti gbé sí lórí. Ẹ wá wò ó. Ẹ ti lówó. Ẹ ti lówó. Bẹ́ẹ̀ bá ń gbọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi. owó dé. Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi. Owó dé. Ẹ mọ̀ relé. Bàbá ṣé ò lè sáré. Ẹ mọ̀ akọ́lé lọ ní. Kọ́lé lọ. Bàbá ẹ ṣe ń wo. Èmi tí mo gún yẹn pupa fàlejò pupa lórí ẹni pupa. Oògùn láàyè ò sí ni. Àbíwé láàyè ò pé. Ẹ mọ̀ relé. Ẹ fi kalẹ̀ ẹ máa lọ ẹ filẹ̀ lẹ̀. Bàbá ká fi kalẹ̀. Ẹ filẹ̀. Ó dì kò sí wàhálà bàbá. Ẹ Kò máa sí wàhálà lọ. bàbá. Ẹ ṣe ń wo. Yóò dáa fún yín o. Àmì o. Ẹ sóríire o. Àmì o. Ẹ dákun mo gbé mo dáná ẹ̀yin ìyá mi èmi lóde ètìrí ètì ṣe ibo ni náà ti jó wá lọ́mọ àbúrò mi wọ́n mú wá sọ́dọ̀ mi tó wá sọdẹ gbélé ọ̀sán ọ̀gá. Àkànní kí ló ṣe ọ́? Ìyá mi fẹ́ kí n lọ rè gbé ẹni fẹ́ gbà wọn. a ní kọ́ lọ rè gbé ẹni fẹ́ gbà wá lọ sunkún ìwọ náà lọ jíṣẹ́ ni lọ jíṣẹ́ jọ. àbọ̀ mi ṣe jẹ́ mi ẹ wà ọmọ ẹ̀ olùgbà tó bá ti ní mọ́ sunkún ìmọ̀ jẹ́ kúrò láyé kò fẹ́ jẹ́jẹ́ kankan bẹ́ẹ̀ tiẹ̀ rí. ibo ni náà ti jó wá ẹ̀yin 16 àbí kí náà ń pokọ yín bẹ́ẹ̀ ṣe lọ inú gbólẹ́gùn sí òkè ìpẹ̀lẹ́ sùn bẹ́ẹ̀ ṣe lọ kẹ́ lọ rè kú ẹ lè lówó ẹ wá gbọ́mọ àbúrò mi ẹ sọ de gbére ọ̀sán gan ẹ̀yin ọmọ wò yìí tó ń bá ń bẹ̀ yín ṣe é mọ̀ sunkún bí egbére kẹ́ ẹ máa wò báwọn àbúrò mi ti pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀
pọ́mọ òun gbé níbọ̀ wá fún mi ó lè wá sọ ní gbére ọ̀sán gan. Elédùmarè ọmọ ìjòrí rẹ ó gbàbọ̀dé orí yín ò ní gbàbọ̀dé o. káàsà ọyá dídé yóò máa kẹ ọyá wọlé lọ. Yóò láyé.